ATYO TV, kindly subscribe. Afẹ́fẹ́ àlàáfíà fún gbogbo wa. Ọ̀yá péjú kí wọn àwọn méjèèjì kan máa ríṣẹ́ àti gbogbo wa náà. Ọ̀yá péjú kọ náà kọ lè di. Ó gbé ọ sí. Kí wọ́n tún wá mọ̀ ṣàyẹ̀sí rẹ̀ ní. Ọ̀yá tómi lọ́lá jẹ́mi rè ògùn. Lọ́mọ rè òye. Lọ́dà fún àwa náà tá à ń sọ̀rọ̀. Ojúlówó ọmọ wa àtọmọ ọmọ wa àti gbogbo àwọn tí wọ́n pè síbi pátá. Èyí Ọ̀yá ilé ìyá mi ni mo wà. Ọ̀yá ni hun àbẹ̀kẹ́ mojúbà àbá yá èmi. Mojúbà ayé mi o. Ọ̀yá ni hun àbẹ̀kẹ́ mojúbà ayé mi. Ọdún Ọ̀yá wa ó ti pé tán báyìí tá a sọdún. Tá a tún gbé sí gbogbo àgbáyé tí wọ́n ó tún mọ̀ wò. Gbogbo ẹni tí ń wò mí káàkiri àgbáláyé afẹ́fẹ́ ayọ̀pọ̀ mọ́ fẹ́. Àtàwọn tí a jẹ́ Yorùbá wa náà kọ́ yẹ gbogbo wa. Àṣẹ. Ọba àṣẹ kí mo dé. Àṣẹ. Lórí ẹnìkan wa kọ́ mọ́ gbà bọ̀. Àṣẹ. Ìgbẹ́kẹ̀lé. Àṣẹ. Kámọ́jẹ̀ ìgbà tí o. Àṣẹ. Òṣèré ní Fọlá. Èrè èdè. Bàbá yẹ̀ wọ̀. Oríyè. Ìyá mi àti bàbá. Oríyè. Ọ̀yá ni wọ́n àbẹ̀kẹ́ mo lé mi ọ̀gbọ́dọ̀ tó. Tí ó wá nìwẹ̀ ìdáná ọgbọ́dọ̀ bá ṣe dá. Ọmọ ìjà tí mo bá ń bọ̀ ẹ̀jẹ̀ ní ilé ilé. Táà bá ń wọjú Ọ̀yá, àgbọ̀dọ̀ wé ní ojú Ọ̀yá lọ. Àgbàkúnà àtàbí ìyá ọmọ tí àwọn ilé bá lọ. Ilé mi ọjọ́ tí Ọ̀yá tí wọ́n fà mí kọ́ ìyá bẹ̀rẹ̀ ní ọjọ́ tó ìgbà. Tí wọ́n fà mí kọ́ ìgbà. Èyí Ọ̀yá ooo. Èyí Ọ̀yá ooo. Ọ̀yá lè ní agogo yẹ bá ń ṣe. ATYO TV, kindly subscribe.